irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. bẹ́ẹ̀ ni Yorùbá ò lè parun torí àtẹ́wọ́lábálà àmẹ́ni yòówù ó kọ́. ẹkúlé làákàrà lé ẹrọ̀ wá làákìrọ̀nà bá a bá ti ríre ni péjọ́ mẹ́ta ẹkú ijọ́ mẹ́ta làákìrọ̀ ẹni. mo kí yín káàbọ̀ sí ìkànnì wa ìkànnì yín The Yorùbá Social Arena ibi tó ṣe wípé òun àmúyangàn lédè àti àṣà Yorùbá. a ní lówe làálùlù àgídìgbò ọlọ́gbọ́n níjó ọ̀mọ̀ràn nísìmọ́. Yorùbá bọ̀ wọ́n ní ó tọ́ ká rojọ́ olóore fáyé gbọ́ torí à ń ro tòṣìkà náà láwùjọ. èyí túmọ̀ sí wípé bá a bá rẹ́ni ṣe wá lóore ó tọ́ ká máa rojọ́ ẹ̀ fáyé kó mọ̀ wípé ó ṣe wá lóore torí bírú ẹni bẹ́ẹ̀ bá ṣe wá níbi àárojọ́ ẹ̀ fáyé gbọ́ tó bá wá ṣe wá lóore ó ti di dandan ká rojọ́ ẹ̀ fáyé gbọ́. Yorùbá náà sì bọ̀ wọ́n ní yínníyínní kẹ́ni ó lè ṣèmíì bá a bá yìn wọ́n èyí á tún jẹ́ ìwúrí fún wọn láti ṣe oore mìíràn fún wa. ẹ̀mí ìnírí jù báyìí lọ lórí ètò lónìí. orúkọ tèmi ni Mujib ọmọ ajé omi ni finest omi ni black omi ni directional sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà àjọ tó ń bo nílé mọ̀lẹ́rù gbẹdẹmukẹ òṣà tí ń dẹ́rù gbójó àfínjọ ọmọ Yorùbá tí ń gbélé lódùmarè ẹ̀jẹ̀blẹ̀jẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. ẹ dákun ẹ má gbàgbé láti tẹ̀lé wa ní gbogbo ibi tí ìkànnì wa wà lórí Instagram @The Yorùbá Social Arena, lórí Facebook The Yorùbá Social Arena, lórí YouTube Yorùbá Social Arena. ẹ dákun ẹ tẹ̀lé wa kí ìtúbọ̀ máa jẹ́ ìwúrí fún wa.